Is a Leonard colleague. Emma Wadada. Amen. Sotayo. Sotayo. Emma Wadada. Amen. Alaga son anyway. Awon alakada ti mo yin mo Qurani abi ti mo yin mo kan baba wa olesin ti fiti baba of judgment the day of qiyamah ope ni fun olorun oba ti nbe ngba ti gbogbo ti nbe o ti ma be oba ti bi be esa ji gbogbo ti nbe tele ti o san se pe lowo won to daju olorun ni je ma para si nu amen baka na ni Monkey, I am sir. Aval. All thanks and adorations are greatly due to the immortal. A surprise. Oh boy. Jack.